أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعلمك ما لم تكن تعلم وكان فضل الله عليك عظيما. قال موسى ما جئتم به سحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي واجعل لي وزيرا من آل هارون أخي اشدد به أزري وأشركه في أمري كي نسبحك كثيرا ونذكرك كثيرا إنك كنت بنا بصيرا. قال قد أوتيت سؤلك يا موسى قال قد أوتيت سؤلك يا موسى قال قد أوتيت ومن الناس من يعجبك قوله في الحياة الدنيا وهو على الخصام. ومن الناس من يعجبك قوله في الحياة الدنيا ويشهد الله على ما في قلبه ليفسد فيها ويهلك الحرث والنسل فحسبه والله لا يحب الفساد. وإذا قيل له اتق الله أخذته العزة بالإثم فحسبه جهنم ولبئس المهاد. Baba nṣere ka mọ̀ pé àjọ ń ṣeré. Baba ń ṣe fàájì ka mọ̀ pé fàájì lájọ ń ṣe. Baba ń sọ̀rọ̀ alukurani ka mọ̀ pé ọlọ́run ọba ní ń sọ̀rọ̀. Bọ́lọ́run ọba bá ti ń sọ̀rọ̀ ọlọ́rọ̀ tòun a gbọ́dọ̀ fi wé dára wa. Ọ̀rọ̀ tèmi ọlọ́run ọba bá ń sọ ọ̀rọ̀ tó wíwo ni ọ̀rọ̀ ńlá ni. Ǹjẹ́ gbọ́rọ̀ èmi ọlọ́run ọba bá ti ń dún fa ìdá kórí alikore àánú fa sẹ́mi ńláhù à ń ṣètò láàlákùn tó ráhàmọ́. Ìdá kórí alikore àánú fa sẹ́mi ńláhù à ń ṣètò láàlákùn tó ráhàmọ́. Gbọ́rọ̀ èmi ọlọ́run ọba bá ń dún kò sáró yìí.
boro emi olohun oba ba nsele a tu gboro gbo nkan miran ma aboro la ma nso fo mo lu abi to ba denu odo didi a fe wo eni tin saroye ameni tin se wa si la fe gboruko re bota e fura sawon tin be ninu ile e ma je ki la de eni tin be ninu ile ko poju teyin te nbe ni ta lo eni ti o ba koko wo bi apejuwere lara awon to joko nta ni o ti ri bi o ba wa ri lara awon to joko ni ta to wa wole tori pa awon eni olohun lo joko ninu ile qualification to ba wo ni tohun ni o feyin te nbe ni ta ida qul alquran fastami'u lahu Olorun ni mo de mo tun gbe de o eni e gbe yewo e gboro temi Olorun oba ni e ma gbe yewo eni ti o ba se la kai ko se eyi bayi o bo lewi tefusir a se se bere eni gbogbo eyi ta ti n babo ati ibere tefsir ibi abakeude ninu alukurani a fe bere bayi aya kelo 204 lati nkan bi 2003 ta tin tu suratul bakara ati ifori eti disin o Olorun ni wa minan nasi may yujibuka qawluhu fil hayati dunya wa yushhidu allaha ala ma fi qalbi wa huwa ala kulli khisam dakun bọlọrun ba fe soro bọlọrun ba fe sise kan to ba fe dara kan olorun yo se wa lore yo gbe abiwo wa yo gbe se re de oni ti n ba pari gbogbo e eni te yin ri wi pe ko ye ki n da lola temi olorun o ba ba da lola wala ya khafu ukuba mi berun ti o teyin esele ẹni tẹyìn rí wípé kò gbọdọ lówó lọwọ tèmi ọlọrun ọba bá sọ dolówó lọ dolówó wàhálà àyà ká fò ọkùnbá kí lẹ dá kan lè sọ fún mi lẹyìn rẹ n ò bẹrù ẹ ẹ tẹ ẹ dánwò ẹ pé kí ló dé tí mo ṣe fún lówó èyí tèmi ọlọrun ọba bá fún yàn ẹdá ò lè bàjẹ. Olorun ni e funra yin nisimi oro alqurani to ba gbe kale awon kan ti so won ni alqurani oro oluwa eyi ta fi ranse si muhammadu iwe ofin ta fi teto aye gbogbo wa ẹ jẹ ká tẹlé káyé wa ó lè dùn ẹ jẹ ká tẹlé káyé wa ó lè dára. Ya kata ku kaiwa
alukurani ni njebe eito gbede oro eyan lolohun ni ka so leni wa minan nas eyan ma buru alquran lo so wa minan nas gbe to da wa minan nas eyan wa minan eniyan abidiyan ya e ma gbo ojo n ba wa wi po ni oro yi tolohun oba gbe kale ko se ni ti o ni pin nu e wa mi janna olohun ji la si bi edi oni wa mi nanna ọ̀pọ̀ nnu èèyàn wà mí na nna ẹ̀ńbẹ nínú ènìyàn wà mí na nna àìmáyé ènìyàn wà mí na nna ẹ̀rí àwọn ẹlòmíràn nínú ẹ̀dá wà mí na nna fura sapa kan eda wa mi na na be ba fe mo die ninu eda wa mi na na be ba fe mo un te niyan je wa mi na na ala un so ni pile suratul bakara lo wa mi na na si man yekunu amanna billahi wa bil yawmil akhir wa ma hum bimumineen innallahi ma yaqulu amanna billahi wa bil yawmil akhir wa ma hum bimumineen e wo bala won ba ti se gbe wa minanna ọ̀pọ̀ wápọ̀ ẹgbẹ́ náà àwọn ẹ̀dá wà mí na na máa ń yẹkulu wa máa ń nábì là bùnmí nínú ní àmọ́ntù bì là mo nígbàgbọ́ sọ́lọ́ olùdáhùn náà ni àmọ́ntù bì là èmi náà gbọ́ ọlọ́wọ́ bá gbọ́ wọ́n bí lè yẹ omi láàfin mo gbọ́jọ́ àláyèrà gbọ́ كل ما وعد الله للمؤمنين آمنت به gbogbo n tọlọrun ba se lalkan wa ni fun gbogbo mumini emi na ni gbagbo si آمنت بالله mo ni gbagbo sọlọrun ọlọrun si kọ nbo mi gbogbo ẹni ti lero wipe mo nsere mo nsere mo nsere mo nsere ọlọrun ni le salibira antu walu wujuhakum kibala al-mashriqi wal-maghribi walakin al-birra man amana billahi laysa al-birra antu walu wujuhakum kibala al-mashriqi wal-maghribi ya antu fun wa layo kokan e ma lero wi pe torí pé ẹ ń ṣe aláhùn akpọ̀rọ̀ lẹ́rìí mi ọlọ́run ẹ̀yọ́ wàlẹ́lẹ́kìn ní ìrọ̀ lẹ́yìn sàlìbìrà bẹ́ẹ̀ kan bá ní mo lè ṣóre mo lè ṣóre jọba sí ni kíbùlà ni kíbùlà ni kíbùlà ni bí ò kíbùlà bí ọlọ́run ògbà bí ò kíbùlà bí ọlọ́run ògbà bí ò kírun láago ọlọ́run ògbà bí ò kírun kan bí ò kírun ọlọ́run ni túṣàlà lọ́dọ̀ mi laysa al-birra an tuwallu wujuhakum qibala al-mashriqi wal-maghribi ẹwọ ẹdojukọ gabasi ẹdojukọ yama ẹdojukọ gúúsù ẹdojukọ àríwá lọ́dọ̀ tèmi kò dẹ̀ wúlò
emuti mi malori walakin alibira amana billah imana hakikian li imanisa potasi be wa amana kazalika bil yawmil akhir ojo laira en kon sele awon kan to fe sele na lohun ta lori ran ri die ta lori ran ri tori e beyan kan ba nda nkan ru tin da ru tin da ru tin da ru e se wa si fun ni won ba e ma ki gbele leri ta ti so fun wi pe boda alaji alaja eran ti npe nbo wa ku baba ti so be fun eran ti npe ku ko foro le fun to ba wu ni sin ko mo wa refresh ko una ma wa ro wi pe oro ko ni won so fun mi ngba to mo n bu ba be se baba ma ko won gboro bu baba hun abi ta ba setan ta bu omo na ta fe soro fohun na a ni so fun pe kilode to bu ba be eni ti o de ko bo mu to riran a ni so fun npe kilode to bu ba be a kan so pe olohun o ba ni ko da ko mo mo bu ba be oju be lo yo a fi aje ko ni fi aje yen c'est pas ton problème ama on to daju ni wi pe beyan ba na o lasan to yo owo si babe abi ye inu e te dun pe mo mo ese kan mo mo ese kan si wo po lu babe jo wa duro nitori babe an to ra won baba mi nbe won ya lai gboran won ya lagidi won ya wo finu baba baba wa pa ni kokko presenter are ni waju omo pe attention attention ni o in gbeju le o mo toju e ni o in fi le ara ra o yo wa yo se somo ki lo be fi re se o be fi re se sin wallahi ko fi re se sin iwo lo gbodo ko bara re lodo olohun yo yo ese c'est son droit ko yo ese c'est son droit ko tu gba elese c'est son droit me ko pada da pada fun ma danwo eh ma danwo o oh, ba jolo la ko ga bakan ma danwo e o be mi se wa yi e je ma pejuwe lara ara mi e wa fa agba ko si ru ara yo wu to le da ko si nkan yo wu to le se si mo ba danwo lasan ti mo fokan fi binu si olorun o ba mi wi mo wa tun yanu mo soro fun to wa se bayi e ma reti ki gbese aye mi ko da o o le ma da ru lowo lowo ke ma ke mi nu ikiru temi na ma dun pe mo ti je gbe oju yin ni o se koni se yin yin ohun pale ti e mo yo lo abi be ko yo lo to ba wa ya tan o egbe o ti regbe egbe na o si ti regbe emi gan lara o ti gbagbe pe mo dara bayi fun baba mi mo soro bayi si baba mi to ba wa ya nisin nkan na ma bere si yo nisin lotun losi yo mo yo lotun losi gbogbo iyi ti mo ti ni loju aye e latoke dile iyi na o si mo yo lo pele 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 lai jade sita lai kolu yan kan lai bu elomi ola po hun nikan ni mo bu aye o wa bere si soso ki so si mi lara ni si pe e wo gbe si aye e wo ti se da e wo bo ti se kini e wo bo se se gba ah emi na ni mo fa ki se elomi igba na a ni mo a ni mo ma la ma fa awon afa ajase won saluni afa kan o salumi emi ni mo fo ara mi fa nkan ara mi ko sa fa kan to salumi ite ja sugo temi wa yi ba fa kan ba lohun binu mi ipe son tan tori mi o rai nte o lota
afi to ta wa pa fun re ba presenter bo ba ti le tout presenter are to ça n'engage que lui awa n lo gbe si aye lo nti wa ni e ti tori wi pe to ba fe ma mu gbogbo eyan lo ta to fe binu gbogbo eyan ibe na lo wa o ni nisimi nu opolo ara re o te ni mo to ye ko se bi pe eyi lo to mo lo ye ki an ta mi o kan ma ja lo lasan ni igbesi aye o si ma daro ni mo to ye ko se wa mi na na si ara won ni le yi ta n ba bo ma dan wo ko pe mo doju ko bi o na ni igba o sore eni ba ni gbagbo se mi olohun eni ba gbojo keyin bo eji wale mala ikata eri awon maleika odi meta to ni gbagbo si won wale keri ba fe afe ta ba mo maleika nikan la san pe ohun nikan la fe fi se won tafsiri teni nikan a so dola a so ro maleika wa do tun la a so ro maleika a wa ni menu ko titi ramadan o fi pari eyin kan ri nbe won gbe wa lo dindin ni tan ko oku fossil oku tafsil oku bayan ati tibyan ati tabyin gbogbo e wa nbe lori sirisi a mo se tiya e wa tirawo e wa ran bi gbo ti wa ni wi pe lanu fariqu baina ahadin min rusuli awa o gbodo se difference laarin awon ojise na rusuli lo yo ko so mi na nbi ayi mi rusuli gbogbo a ojise tolorun oba ti fi ranse e ma je difference laarin won amo lohun papa ko gbo kankan se difference ohun gan funra re o gbo ne koro o ko wa leko sanabi muhammad loto lati jo titi nsoro awon anabi re gogo ya nu ho ehbit bisalamin minna o so be ya musa ya adam o pe gogo won pe gogo won pe gogo won ngba to fe pe tade wale muhammad ko so be awa lo doju oro ko le kan na o ti so wi pe lanu fariqu baina ahadin min rusuli e ma fi ya to so kan laarin won amo o mo wa da yin pe ya ayyuhal ladina amanu abi be ko innallaha wa malaikatahu yusalluna ala nabiyyi ya ayyuhal ladina amanu sallu alayhi wa sallimu taslima Chori ba to ba fi gbogbo enu so emi ah e ya go ku tan to ba ku e kan ma gbo oruko e ni gbogbo igba ni ma ku oruko e ni gbogbo igba ni leyin muhammadu muhammadu lo kan leyin muhammad lodo olohun muhammadu lo kan dada ko du poro ken lo ni mo dada olohun o godo so fun mi ki n to mo wi pe leyin muhammadu lodo olohun muhammadu lo sa kan ehe ile baba ti na leyin muhammadu lodo olohun baba ati e na lo kan eh olohun le dun mo re Jole Eni to po tin ba na bi joruko ju Muhammadu nu sallallahu alaihi wasallam Ari be ko e wa na ri ni wa mi na le fataha jadi bi na filatallaka Asa aye bu asa karo buka makoma mamuda Apa namu ke sebi rudilda
washaqqa lahu min ismihi liyujillahu fazulla arshi mahamudu wa hadha muhammadu Allah tun ye o egbe mi bayi ni mahamudu fe gbe lali kiyama fazulla arshi mahamudu wa hadha muhammadu laye nibi kibi tan tin pin ore ti oni kan pin fe lomi kon kokko mo so ni pe la charité bien ordonné ah bi ti mari ni e o da inu afa mo mudu po lo jalal ta lo ye ko kokko wa aljanna La ilaha illallah oda ko buru oda to ba dal kiyama mawuru fe wa aljanna jalal na fe wa aljanna o wa ni kiyan kan kokko wole o wa so fun pe okay jalal te baba iwo ko lu baba re mamudu e jo se sure laarin ara yin o pe ta lo ye kokko wole o e daku eyen na bo so fun mi ta lo ye kokko wole ni o ko wole ehun to wa daju ni wi pe ko ma wole se yo fi bi le ni de mo tele na ni olodun le mu mari eh ba ro olodun ti ye ri ni e o ti ri ni e inna allaha wa malaikatahu yusalluna ala nabi ya ri alladhina amanu olodun oba pa pa se difference amo se polu fines eun do kan so on inna la ko gbeli ayu wa le kan na on inna allah wa malaikatahu yusalluna ala nabi e ma papo e ma wo conjonction de coordination to wa nbe bi pe inna allah o ani wa malaikatahu awon meji ojo se po ise ototo ni won se Olorun fun wa labari ni Inna Allah wa malaikatahu totoloji o gbodo ponu oro Olorun ko te gboro sinu arara ko wa so pe Inna Allah yusalli ala an-nabiy wal malaikatu yusalluna ala an-nabiy wan nas yusalluna Inna Allah wa malaikatahu yusalluna ala an-nabiy o wo olohun oba olohun oba so verbu na di o unifie verbu na ni o ba ti o ba wu o le so lototo ama oni emi olohun olohun sha salatu fa nabi leni lo ye ko mo pe asalatu ta wa la wa nse ohun ko olohun nse fa nabi asalatu olohun ike ni jebe olohun ni gbogbo igba ni mo nse ike ati ike fade wale muhammad okay o wa ni tawon malaika ni wi pe awon toro lodo olohun oba pe ma ba wa se kesege fade wale muhammad e ma toro lodo olohun la salatu ti won ameyin aliuma nabi muhammad e ma toro ba won malaika se ntoro ife ran won tele ri awon ni won toro ameyin mo fi se cadeau fun yin ya ayuwa lezina amanu ti imperative ni sallu alayhi wa sallimu taslima Ya ayyuhalladhina amanu sallu alayhi wa sallimu taslima Olorun ni
Adewale Muhammad sepele Muhammad sepele o gbogbo eni to ba ti wa ni waju ijo ko sepele gbogbo eni ti ba nja si waju ni bi kan ko sepele e ma ri pe awon eyan won ma nture yin ni esora wa minan nasi in be ninu eda eniya li e woni be laarin oro to ti koja se ida sese fe ma so tori ni pari oro haji baba lo si haji oro ni lolohun oba nba bo oni iran meji ni lo si maka iran meji awon ni lo si maka iran akoko mu'mini kafiri al mu'minul kafir nya ko ya yin lenu wipe qualification meji won si ni ti dani la yajtami'an wa qad yajtami'an walakin yaftariqani awon meji tun le pade mu'mini keferi in lo maka mu'mini papa si lo maka kini mu'mini keferi awon ni to se wipe won lo nitori ibada won lo nitori aye ara won awon gangan ni keferi aye ni won ba lo won ba tolohun o ba lo awon ni keferi awon to ba tolohun o ba lo awon ni mumini na ni ma fin fa lo je ka duwa ma pin si meji lohun aduwa pin si meji maka ere lomi olohun o ba ni wa minan nasi man yaqulu rabbana atina fid dunya wama lahu fil akhirati min khalaq minan nasi man yaqulu rabbana atina fid dunya wama lahu fil akhirati min khalaq laliki ya lo ba de maka gbogbo ti o ma toro ni wipe eri kan rabbana olohun oba wa o atina fi dunia olohun mo fe kole olohun mo fe rale olohun mo fe ra moto olohun mo fe lowo olohun mo wa se olohun gbe mi debi to ga olohun gbe mi de kini olohun gbe gbogbo ntin toro ni nbo la fe lo dunia e ni ri ko so nkan kan to je mo talkiya mo fo olohun maka gbogbo gbesi aye ni maka gbogbo asiko to le lo maka yo mo ji lasuba yo mo lo ara mi yo mo lo gbogbo nkan yo le mi mo ti so fọlọhun mo ti so gbogbo e fọlọhun e ri bọlọhun se gbadura mi mo ti so gbogbo e ni maka aye lo ma wa ma lahu bil akhirati min khala tawun na si ma ipe ko to si pin kan fun ma lal kiyama iru won la won tani iru won la won ni tin se bo ti won farahale musulumi ni won mu'mini ni won loruko ama be ba wonu won elebo ni won be ba wole won elebo ni won be ba wo ona won elebo ni won won ajo nkirun ni won na ma pe irun ta won ki asese ni ajo ngbawe ni won ma pawe ta won ngba asese ni an lo haji nitori wi pe won poruko musulumi ru asese ni ko si nkan kan ti won wa kiri majemu won polu awon ni tohun won jo yira won si iru won ba lo maka won ni soro kan to je ma talkiyama oro aye ni won ma so awon won ni won ni pin mi ma lalkiyama ama o wa yashriku allah ko de be wa minhum man yaqulu rabbana atina fi dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhabanna man yaqulu rabbana atina fi dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhabanna al munasaba eri pe o meji won be lohun sual won toro nkan lodo olohun olohun wa fe se mukoba la eni bi bayi o tu fe juwe meji mi wa minan nasi man yajibuka qawluhu
yoti tususi sale yoti udaru kwa wamina nasi maiyashiri nafsahu butigoha ofi wa kurawa kilo shele adi wale Muhammad awa mumini bolo robana atina fi dunia hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar nje mo pe aya feriji ni eyi to lo duro to mo so pe astaghfirullah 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 bo wo e ko mo so astaghfirullah ko so pe olohun robana atina fi dunia hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar ti won na ba ma to ba ma ko lese kan wi olohun na e ti tori wi pe olohun ni nikan emi lo lo fe wi bo ti kale kan o to ama sara firu lai o ma so ni afa kan fun eni pe o ra fa sun 10000 iwo na wa joko lo mo la gun boyo yo mo la gun boyo sun 10000 asara firu lai asara firu lai asara firu lai se sun 10000 to nde san iseju ni won fi se gini na won fun ni 7400000 7400000 eri ijoma run pere na ni won fi se oloju eni ti o ma nfun oru ise be ti o si se ti o ni ni lara ama mo nle en ti iba ebi npa ko ro jeun iwo afa wa so pe ah ona si bismillah ona si o si se se deposer dossier kan o si gboro mo tele dossier na o wa ni ko joko sile wa fa auto fa fly some in cat pizza ngaba ngba to fa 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 wa titi ogo ebre si gbe gbogbo edu bere si gbe gbogbo edu bere si gbe alo ke won afi majemu na ti ona o fi si ta ma fi majemu na si fun e dada ni asara firu lai yo si na fun e koneti eti tori wi pe anabi papa so pe ti ona ba di patapata ti ona ba di patapata o lu lotun o lu losi o ri nkan kan o sese ko je npe o se lohun bi kan abuku wa mbi kan fun e joko ma se ma fa 10000 ma fa 24000 wa mu asara firu lai ma fa fa lai mo ye lo bila adadi ma fa lo to ba to jinjo to ba re file o ba to jinjo keji tun gbe be ma fa lo kile yin mo koko fe yo gbogbo ese to wa awon wahala to wa lara yen eyi ti e ba lodo awon tohun ta ko so pe no awon aye lo koko fowo be na a koko yo tawon aye ni ko lara eh to ba fe yo ta aye ko lara gberi asara fun la o yo won won ko ni ara re amo ni gbagbo ni o ni gbagbo lo fi ti asara fun la ni o fi tete lo ke mo gbe gbogbo wa ni gbagbo kan na to ba ti le ni gbagbo kan na sa ti dakun ma ma ti ni ko se ohun na ni ko se o tori ni pe e ni ko fun e pe ma se nkan yi tin si ni mi ti mo fe fi paro e fun e omi ni mi ni ti fi paro e fun e mo kan le so npe ma o ko da ni ama ma se ni e ni so fun e e ni so fun e tori e da kokan lo mo bi tin gba to fi n wa iye eyan re kiri mo ko die oro olohun nikan ni ko so to ba ti soro olohun ibi tawon eyan wa n gbe gba ni olohun so fa nabi papa pe ko si to kan e ma o wa ma arsalnaka alayhim hafiza mi n fi ẹran ṣe pé kó mọ lọ sí ibi ẹyẹ wọn ibi tán ń gbà lóru ibi tán ń gbà lọ́sàn wà látajà sẹ́sù ẹ má wádìí ara yín ẹ má wádìí ara yín ẹ fẹ́ máa ṣèwádìí lè yìí kò dáa bẹ́ẹ̀. ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí rọ́bà náà anábì wí fún èèyàn ọmọ ọ̀dọ́ ẹ anábì wí fún ṣé ẹ mọ̀ kó kọ̀ Fadéwálé Muhammad ó lóun ò ní sọ rọ́bà náà kí a ló ṣe tó fi sọ́pọ̀ òun ò ní sọ̀rọ̀ bàná ó sì lámú ni o ẹni táwọn wí sàlábà ọmọ abdulrahman iṣẹ́ converti an islam ìwà ń gbé lọ́dọ̀ Adéwálé Muhammad farabalẹ̀ kó gbọ́ kó wo ohun tó ṣẹlẹ̀ sárakùnrin náà ẹni tó wọnú ìsìlámù
lẹnu Adéwálé Muhammad pipe a gbọdọ wo obirin olobirin an-nazaratu lil-ula laka to ba ri bayi pe ye obirin lo rewa bayi Ọlọrun ni mo fun e kado biscuit akoko ni mo fun e kado to ba tun wa wo le keji aleika ni biscuit o ti wo o ti ri pe obirin yayi nka to tun ya o tun ko tun wo bayi pe no iyawo ni iyawo si ni iyawo ni iyawo ni eyi to fi wo ni ti o da ma da leri e be o tun pe ni ah ah e bo leyin wa la to jayi ah ah o obirin tu wa nu lu to yayi bayi o tun continue awon lo mi nbe to ba so fun won bi pe an-nazaratu lil-ula laka mo mo bi ti won mo ntuba kan le tuba la jase tori ajo mo ara wa dada ni awon ni afa se bi kawo le kan ni won wi eni e kan na ni won wi o nto won yo wa teju won bayi ni pe won ni e kan na ni kawo yo wa ma wo bayi won ti ni e kan na ni kawo e sa ti se oju mi ko lare e kan na ni won ti o si dare la mu e dakun Adéwálé Muhammad oran sala banise o dabi awon ile tawa na ma nko ni lana awon ile to se wipe ki ni paka ko si ni baluwe o wa je npe ta ba fe se baluwe wa a ma nse polu awon ewe ikin a ma fi nse a ma ki loke debi wipe eni ri sale eni tin we a ma e ma ri wipe eyan ni nbomi sara e le ri eri e e le ri oju e kini salaba se ngba ti salaba npada bo wale wajise Fadéwálé Muhammad sallallahu alaihi wasallam ori arabirin na ngba to dami sarabu se oni ah iyawo eyan kan leleyi o onlo o tu yi pada ngba to mo yi pada o tu tun wo ah omo obirin iyayi se ri ngba to wo ekeji na bayi iberu Ọlọrun so kale sinu emi e oni ye mo ti se Ọlọrun boya aya ti so kale fana bi nbe nisin tori mi nitori enu le ri mo ti gbo wipe ekan ni ka wo Ọlọrun fun wa ni bo ba tin di pe 2 3 4 o ti di ese ah ba o nfe se ra mi gba nisin ah to ba je be ni lole mi ni lole o aya fi kin fi kin wona ba o Ọlọrun o ba o se dariji mi ko pada wa jise fanabi o sa o wa lo wa re o lo wa bi kan nu laarin madina si maka inu apata kan lo lo ju re si ibe lo wa titin toro aferiji pendant 40 jours anabi sha fe ku e pendant 40 jours anabi ori won ti wa ka kiri igboro madina won ri anabi ni ki a lo le de akoko na gan na 40 yu to se ni akoko ni ni wa yi o so kale Fadéwálé Muhammad ngba ti jibrin bi ni mo wa so kale polu wa lamna shira pe wa duha pe ma wa da ka robuka wa ma kola akoko ni ni jibrin lo tun fun Adéwálé Muhammad labo Ọlọ́run ni ki n so fun e pe ya Muhammadu inna laha ariba min ummatika baina hadhihi aljibal yata'awadhu min bi min nari eni to sonu si e debi 40 jours o wa nu apata bayi titin toro aferiji lodo mi wi pe kin foriji won ki mo binu so arabi wa so fun jibrilu ki lo se jibrilu lemi o ma wo Ọlọrun kan ni wa so fun e pe eni to n wa o wa nibi to gbe wa tin toro aferiji lodo mi o wa nu apata kan laarin madina si maka ah anabi bani ya umaru iwo umar ndele wa ya salima salmanul farisi wara ndele o ya e be si gboro e ma wa kan na ba bo sita won wa won wa won ri titi ojo mbora won ri arakunrin na umaru wa se ko nge
adana je kan ni goro madina oni très bien eyin adana je eyin man kokolo a e man ko era ko lo ahereko mo fe bi eni kini kan nje o guru arakunrin kan ni gbegbele bayi nje sa alaba tarakunrin na yo da lohun bayi le kan oni o oni la'allaka turidul hariba min jahannam ko ma se gbe eni din sa fun na jahannam o lohun wa kiri o ah o ma ri ohun gangan ni mo wa ohun gangan ti o si mo pe ohun gangan o ma sa ohun gangan ni mo wa to ra no bi o fe won sa be la won ko olohun so nkan bayi e ba mi wa alagbaja bayi lo ama Umaru fe lo se yida fun re wi pe hun o se se kojo ohun na ni tori Umaru mo mo na je nso pe ohun gangan ni won wa na ta ba wa debe ti o ba jo hun o a tu be saarin ilu ama wa kakiri nigba ti won ma debe arakunrin na wa so fun won wi pe pele pele Umaru ni ko te to so pele pele ki lo fi han pe bawo ni won se mo wi pe on safuja na ma ko fe wo na olohun o ni o lo seun li annahu iza kana jawfu layli mu fura sarakunrin na to ba di loru kharaja alaina min hazihi aljibal iman so kale wa ba wa ko lati nu apatana wadi an yadahu ala rasi iman fowo re meji siri bayi ni o ma wi pe ya li takakobadi taruhi min al arwahi wa jasadi min al ajisad iwo olohun o ba ti pin mi kemi mi o ti lo bi to ye ko lo kara mi si lo bi to lo mo tun wa ku loke pe yi olohun okan mi o ti balẹ akoko ti mo n wo omo olomo lekeji ni asiko ni lo ye ko ti gbe mimi kin ra e mo wi pe mo ti jere ise mi lataye lo bo ba dali kiyama oni bi mi ma o olohun inu ko tete pa mi abi ko foriji mi Umaru ni Umaru ni sora ni to so yen gangan ohun la wa ohun la wa mu wa debe rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar yaqul rabbana atina fid dunya fun Umaru wipe pele pele o ti ma wa ame yen kokko fara soko nitori yan kan ni mo sa fe yan pipo ju ana ti mo yin pe ara ti lo da loke ni eyan kan o da lam o ma ni wa o se o tani mo fun lo nje ni o ani tin fe bi pare ti o jeun kankan ohun lo mo tin je loke na lo ama ki wa toro kankan lodo wa o be la wa gan lara si ronu ka gbe nkan kan lo fun pe je o wa mi bayi asa mo ko lo gbe re pa mo ni oju be na lo ama e fara soko ago bayi ni mo so kale loru to ba ti ri shoda mo o ma mo ni ah to ba je yan wa in da mo in wa ta go na ma lu lo bere si jade ninu apata o fe wa gba tegun bo ti se fe wa gba tegun gbolohun ti man saba so Umaru tun gbo gbolohun na gege barakunrin yi bo se royin re fun wi pe ya le taka ko badita ruhi bainal arwa wa jasadi minal ajiza walam wala tujarriduni li fasili liqada olohun ko ma ba yeye mi lola li kiyama ni mo se ni ko tete gbe mi mi ohun lo si se titi de sin yi mo tu ku ti mo nbe o seri Umaru Umaru se meji ko fe ma so wi ke dakun o la nwa Umaru kan lo di mo bayi o lo di mule kan na ni o ni mo mu e mo mu e mo mu e nigba to hun na wo bayi o ni ya ya Umaru
o ma ni emi na ni emi na ni ko si nkan kan ko si nkan kan a yo lo ni oni wa se mi pele pele se mi pele pele anabi ti we o ti we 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 the big around you ko ri e oni ki mu e wa gbogun won si mo sa fun Umar ni wa so fun Umar dakun maje mu mi re o intele e ama mo ni maje mu o anabi ba nse faaji e ma mu mi wole adewale ba nsun e ma mu mi wole e dakun asiko ti bilal ba nse koriko mo ti salat koriko mo ti sala eyan gbe ti gbe kama tadewale ti wa ni waju tonto safu te fe kirun leyin re asiko ni ni ke mu mi wole Omar ni ko si wahala ase nigba ti won won o de be won wole lasu ba fe anabi nkirun lowo anabi nkirun o wa je npe gbolohun ti anabi nka leri o gbolohun ni lo tun fe fa akoba farakunrin na o ba anabi lenu wi pe ya ayyuhal insanu ma gharraka bi rabbikal karim allazi khalaqaka fasawwaka fa'adalaka fi ayyi suratin ma syaa rakkabak ya ayyuhal insanu iwo eyan arraka bi rabbikal karim kini mo se kan gba solo kini mo shagiri solo o si wu abi en pe nkan kan si olohun wo lo nsa ko si alazi kholakoka su olohun oba to create fasawaka Olorun to faso ni egbon la faso ki la wulu o fun eni faso o fun eni form dada fa dala fi ayi suratin ma sha arqaba awon to olorun oba fun e ere lomi njo ti won ti bi ni gbogbo eyin ti wa bayi yo tun ma fowo gbo ki lo fowo gbo si so we ko wa be fira re le bọlọhun ti se de ko ma wu esin eni to fe fi wo se yeye se bọlọhun lo da wo be kala bal tu kazibuna biti e ti gbojo alkiyama gbo na ni gbogbo yin fi wu ati te wu alabi ni kanu qurani be e so be wa inna alaykum la hafizin e si wa me awon eyan wa tin so yin kiraman katibin awon the scribble nobla awon malaika to da awon ni won so yin ya la muna ma te fun alolu won si mo te nse lowo won so yin o innal abrara ogbu eni to ba se dada la fi nayin enu ke awa ni nbo wa inna lil fujara la fi jahim gbogbo eni to ba bile je la fi jahim enu na jahannam ni nbo jeyi jeyi arakun na wa bere si wo re pe se fini toro jahannam ti to jade yen se fi emi na lolohun doju oro ko se ten mo pe anabi olohun ba ti fun en fo mi e ni ara ti mo da se si to fi di pe oro jahannam jade nu aya yen se su ko emi olohun lo emi na lolohun ba soro fun ah ko ti tan ye o ma di ina na o jo lalikiya ma wa ma hum ane a diga la ilaha illa la incapable de s'en échapper ko ni bonu e ko le ye ara ku na ni se fini in le ye kan ma to ba je talikiya ma na ni se fini oro na ma yamudin
Olorun mi so fade wale Muhammad tani balohun moran titi kojuwe baliki amo o ti sere o tutun so le keje so mama adiroka ma ye omo ani mo tun tun confirm fun e pe ta lolu e to moran titi to moyun unu mi ko wajuwe baliki amo na yo ti sere fo ele obile je eyan ojo to mo oni mo baba ti baba oni mo ma ti ya oni mo ba oko re ma ojo ti o wa la amuru ye o ma izilila ase owo olohun oba lo wa se rara kunrin na lo ba daku titi won fi salama asuba o daku nitori won marun mu dani titi legbe bayi ni won jo kirun na sharing gba to daku umaru wa duro bayi titi pe kin a wo ni abi ki mo wo temi na ba tun wo nisin aya tun le so kale nisin wi pe eyin mu mi ni te ba nkirun e ma ma wo tun ke ma ma wo si ma umaru kaka ba tun mu dani pe iru wa le yi tori olohun nisin ewo le yi gan nisin ohun na ba kuku wa mu eni to jawo dadi debi wi pe ana mi ti lo ruku umaru papa mu arakunrin na dani umaru wa lo ruku bo lowo kan umaru o sa mu dani be titi won fi salama ngba tan salama ngba na lo sese wa wo wi pe ah imi ama o ton be ba ni ah okay ah umaru sese wa fi le nisin arabi wa ni ya umar iwo umar aina salama eni ti mo ni ke mu wa fun mi da umar ni ohun ni o ohun lo ti daku si bi bayi o arabi ni o daku arabi si so fọlọhun lekan na ọlọlọhun nkan kan o gbọdọ se o nitori mo lọrọ ti mo fe bi se ri gbogbo patana bi so pe ọlọhun nkan kan o gbọdọ ma se kọlọhun kanabi to pari pe nkan kan o gbọdọ se elegiri ti dide bo se dide ni wa won oju anabi bayi anabi ni sire pake ki lo se o oni mo dese ni o anabi lo dese bawo le se na ba ti tobi si iru wo wa je nso fun e ko si bese ti e ti le tobi si ma so gbolohun yi lenu wi pe rabbana atina fi dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhabanna oni ya rasulallah zambi azam ese mi ti ju aya ni lo aya ni o le se nkankan ah anabi laya o le se nkankan bawo le se na ti le ri oni mo wo binu lobinrin le meji ni anabi ni o se kini oni o tin binu ni iya anabi lenu wipe eni to wonu islam lo mo pe eyan o gbodo wo binrin olobinrin le meji le run ba de jusqu'à ce point ah nje awa ti won bi sinu e ka fura awa ti won bi sinu e ka fura eje afura awa tan bi sinu islam e sora lana bi pele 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 o oni ma lole ala barakatilla ma fogo olohun oba firin lole e je mo pe arakunrin na sa dide sibe sibe okan o bale anabi ni mo ti sipere ma lo to lole ojo mejo lo se ndubule amodi ti o le gberi salimani ni wa nwa masalasi lori bi pe ah ah eni ta lo mu wa ana ko siko wa ije dara ko wa titi oni ni jo keje ngba ti o ma di aro jo kejo Salman nini ko hun yale e ko hun lo be wo ngba to ma de be al farisi ngba to de be lori wi pe insa nki gbe ara sa ni ara ni ni Salman ba wole lori lo ni ah
ewo ni mori o ba gba ere to ba nabi ni masalasi oni ya rasulallah nkan de o halaka fi salabata tati nje koni da ko nje ka lo wo salaba anabi ni bismillah anabi ni bismillah e ko le yin lo lo to anabi olohun ni o ẹni tó kí ìwọ̀n kan wọ́n bá ṣe pé wọ́n ni aṣíwájú kan ni ara alágbájá ọ̀yá yóò kàn fi ìrànkà ṣíṣẹ́ sí ẹ lọ́wọ́ kí nìkan náà ti ṣe tó wá bẹ̀sù ẹ kánáwó sí kánáwó sí owó náà débẹ̀ kó lọ wọ́n pàṣẹ tí ò sí náà bá nàbí ṣe débẹ̀ tánàbí rí bí ó ti ṣe rí ànàbí bá gbé eré arákùnrin náà ó gbé sí eré ìtàn ara ẹ̀ báyìí arákùnrin náà kan yọ eré náà kó lè rí ìtàn náà ànàbí ni kí ló ṣe ẹ tó yọ itan rẹ kò eri rẹ kò lérí itan mi ó ní eri burúkú sérí itan àlùbáríkà ànábì kò bọ́ sí eri burúkú ò gbọ́dọ̀ wà lérí itan àlùbáríkà náà ni mo ṣe yọ ìtì torí wípé eri tèmi tó rí báyìí malian bizunub ẹ̀ṣẹ̀ kẹ́tẹ́ ló kú níbẹ̀ ìwọ̀n agbèrè ìtèmi sẹ́sẹ̀ tó ṣe wípé ọlọ́run ọba ti sọ fún wípé lìyẹ́ kí fíra lákàláhùn máta kọ̀zámà mí ń zàmbíkà wà máta áká wọ̀nyí tí mà ní mẹ́ta hun àléka wọ́yẹ́ ìṣúra kàláhùn nasira aziza láyéláyé má jẹ́ nfẹ́rí burúkú tèmi fi kó bẹ́ẹ̀ yá rọ̀sùn lọ́la ìwà adéwálé wa ń sọ fún nísìnyí pé ó dáa má tẹ̀jí dù báwo ló ṣe ríra rẹ sí o oniriri tí mo ríra mi kò dá rárá ó dá kí wá lè ro ọkàn rẹ níbi tó gbé wa nísìn o fáma tẹ̀sítẹ́hìn ó lè ro ọkàn mi ni wípé máa gbé fìrọ́ tààrọ̀ bí àforíjì ọlọ́run ọba nìkan ni mò ń tọrọ jìbìrìlù kan sọ̀kalẹ̀ délẹ̀ kan náà ni láàrin ìṣẹ́jú jìbìrìlù sọ̀kalẹ̀ déwájú bá adéwálé muhammad ó ní ọlọ́run ní má kí ẹ ó ní má kí ẹ wọ́n ní bá mi sọ fún ẹrú mi wípé kúlì abudi haza láìn làkìyà ní bí kò rọ́bì arúdí ọtí àtàn làkì tún bí kò rọ́bì amáfi rọta. Bá mi sọ fún arákùnrin tó wà ń dùbúlẹ̀ ni wípé kí gbogbo kọ̀rọ̀ yàrá ẹ̀ kó kún fún gbogbo ẹ̀ṣẹ̀ ẹ́ èmi ọlọ́run ọba pápá ti ṣetán láti pàdé ẹ̀ pẹ̀lú àfẹ́ríjì ànábì bó ṣe jànábì ọlọ́run tó o ní jìbìrìlù ǹjẹ́ mo lè sọ fún pé ọlọ́run ọba ti fẹ́ríjì jìbìrìlù ní sọ fún nínú mú wàhálà kan dání ànábì bá ní sàlábàtà ọlọ́run ó ti fẹ́ríjì ẹ o sàlá bàbá ní ọlọ́ bí mo ṣe sọ ọ́nà ni mo sọ ọlọ́ kó tó pín parí aláwà parí àwọn àbáyé ilẹ̀ kan náà ẹ̀mí ẹ̀ sì bọ́lẹ̀ anabi wo báyìí títí pé kí ló dé anabi ò ṣe méjì anabi ni ó yá ẹ tètè wẹ ẹ tètè wẹ èyí tí ó mọ sunkún yìí pé ẹ tètè bá mi wẹ ẹ tètè bá mi wẹ nítorí anabi mọ̀ pé eléyìí ti dẹni àfẹ́ríjì ẹ gbọ́dọ̀ dájú mọ́ ẹ tètè lọ́gbẹ́ pàdé olórí wọn bá sáré wọn wẹ wọn faṣọ wé wọn kírun sí lára wọn fẹ́ wá kírun sí lára nísìn anabi àwọn èèyàn ti tò nísìn anabi wa ń fi ọmọ níka ẹsẹ̀ fi rìn infomonica ẹsẹ̀ fi rìn ni wọ́n wá ń bi adéwálé muhammad wípé yá rasulallah kí ló dé ra'aina katamshi ala atrafi anamilik ari wípé àwọn ọmọ ẹsẹ̀ monica ẹsẹ̀ ló fi rìn kí ló dé ó ní wàlẹ́dí bàásàní bilhaki nabiyan má kọ́dártó an adọ àríjìlì alàlárdìmín kásírọ́tì àjìní hati manazala lè tẹ̀sí ẹ̀hìn mi nàlùmọ̀lá ẹ̀ka ó ní mi ìrìn bíi tí mo lè fẹsẹ̀ sí ti torí wípé àwọn mọ̀lẹ́kà tó sọ̀kalẹ̀ láti wá ṣìkú náà wọ́n ti pọ̀jù àwọn ẹ̀yẹ wọn tí wọ́n nà lọ́tún tí wọ́n nà lọ́sì òun ni ò jẹ́ kí n rí bíi tí mo fẹ́ gbé ẹsẹ̀ sí náà ni mo ṣe ń fọmọ níka náà rìn wípé ní torí àfẹ́ríjì tí arákùnrin náà tó rí ànábì bá kírun sí lára irun ló kí sí lára o ni gbogbo wọn bá bẹ̀rẹ̀ sí lọlé wọ́n máa rọba dúró ó ní yá rọ̀sọ̀làlà ǹjẹ́ mi náà lè rí irú ẹ̀ bẹ́ẹ̀ arábìnrin
o ri ru e e je kan bi emi ja lalu pe se o le ru e bi so pe hun lowo obirin olobirin le meji to ba mo ko fe ri ru e Assalamualaikum.